inti afe barawa so ohun na ni awon eko islam ati awon idajo to ni se papo mo ibiya bukata eyan fe segbon se ni abi eyan fe to gbogbo awon nkan woyi kini awon idajo ati awon eko islam lori e alakoko islam to je esin wa esin islam o se gbianju o si se oju koko lati je ki omo muslimi ko ma wa ni imo toto ni gbogbo igba ko ma wa ni imora ko si ma wa ni imo toto ta le fojuri ni abi imo toto ta le fi ojuri to je tinu emi islam o se igbianju pupo lori e ki muslimi ko ma se kini ko ma wa ni imo toto ni bi awon egbin ni bi awon idoti idoti ara ni abi idoti aso abi idoti yowu ko le wa ni ori ile abi awon adugbo ayika wa gbogbo awon idoti yowu ko le wa nbe islam nse igbianju pupo lati je ki gbogbo e ma wa ni imo toto ki a jina si gbogbo awon idoti won yi tori islam te ri yen esin kan to je esin imo toto esin ewa esin imora koda anabi wa muhammad iki olorun ati olorun ko ma ba o se imo toto ati imora o se ni ilaji igbagbo anabi so no hadith o ni pe imo toto e ri yen o ilaji igbagbo ni fun di eleyi islam o ko fun awa muslimi pe ki a ma se kini ki a ma lo bi abukata bi eyan fe lo se kini o fe lo gbon se ni si o ko fun wa pe ka ma lo se ibi abukata si oju ona tawon eyan gba koja abi ibi ti awon eyan lo ton ni bukata si lati lo joko sibe bi tawon eyan ma nsaba joko si ton ti ma ngba tegun ki eyan wa lo be ko ma lo bi abukata sibe ko ma lo se gbon se sibe islam ko fun wa patapata anabi wa muhammad iki olohun ati olohun ko ma ba lara ita so ya nabi o fi o so o ni epaya awon meji to se pe ni won ma nse pele won abon ma nse bile won epaya won awon eyan wa nbi anabi pe awon wo ni awon meji ti won ton ma nsaba se bile abi ton se pele anabi ni eni alakoko ohun ni en to se pe ni o lo nse gbonse si oju ona tawon eyan ngba koja abi eni keji si ni en to se pe ni o lo nse gbonse sibi ti sibi abe iboji to se pe ni awon eyan ma nsaba joko sibe ton ma ngba tegun nbe ki eyan lo se gbonse sibe awon mejeji won yi awon ni eni ti awon eyan ma nsaba se kini ta ma nse pele abi ta ma nse bile so ki ajina siru wa bayi anabi si ko bakan na fun fun wa pe ka ma lo se ibi abukata igbonse ni abi to ni ki eyan ma lo se sibi omi to darungun ko ma ba lo doti omi yen omi to ba darungun ko tu wa lo se igbonse sibi abi ko wa lo bi abukata sibe anabi ko fun wa níbi eléyìí inú èyàn eléyìí wá nínú hadith tí anabi ti ń kọ pé kí ni kéèyàn má ṣe kí ni kéèyàn má tọ̀ àbí kéèyàn má tọ̀ sínú omi tí ó bá darogun so fún ìdí gbogbo ta ti kà kalẹ̀ yìí ni islam ṣe ṣe lófin fún mùsùlùmí ó ṣe àwọn ìdájọ́ kan àti àwọn ẹ̀kọ́ kan tó ṣe pé ní mùsùlùmí ó máa ṣe àwọn nǹkan yìí tó bá ti fẹ́ bí abukata nínú àwọn ìdájọ́ islam àbí àwọn ẹ̀kọ́ òun ni pé islam ó pa wá láṣẹ pé ká máa ṣe kíni ká máa wá ìṣọ́ra dáadáa tá a bá ti fẹ́ tọ̀ so that kí ẹ̀ta wàrà ìtọ̀ yẹn kó má ba ta sí aṣọ wa kaṣọ wa má ba ti di kó má ba di aṣọ ẹ̀gbin so islam fẹ́ ká máa wá ìṣọ́ra dáadáa tá a bá ti fẹ́ tọ̀ anabi wa muhammad ìkẹ́lẹ́ àti ọlọ́run kó má ba ó sọ báyìí nínú ọ̀rọ̀ báyìí wípé ẹ wá ìmọ̀ra dáadáa níbi ìtọ́ o ẹ wá ìmọ̀ra dáadáa níbi ìtọ̀ tẹ bá ti fẹ́ tọ̀ kẹ má yẹ kí tọ̀ kó máa yí yín lára àbí kó máa yí yín láṣọ torí pé ọ̀pọ̀lọpọ̀ ìyanu sàárè látara àìmójútó ìmọ̀ra ibi ìtọ̀ ni fún ìdí eléyìí ó ṣe ọ̀rọ̀ yàn so ó ṣe ọ̀rọ̀ yàn fún ẹni tó bá fẹ́ tọ̀ àbí tó bá tọ̀tàn àbí tó ṣe bí àbùkátà tán kó gbìyànjú láti mú ẹ̀gbin yẹn kúrò lára ẹ̀ pẹ̀lú omi ó tọ̀tàn ni kó gbìyànjú kó fi omi ṣe kíni kó fi tábà dáadáa àbí kó lo òkúta tó bá mọ́ àbí kó lo ohun tó bá jọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi tissue paper àbí nǹkan kan lẹ́yìn eléyìí ó dẹ̀ tún gbọ́dọ̀ gbìyànjú
ko gbọdọ lo owo otun e lati fi se kini lati fi se imora yi lati fi se imora ke le ma je akunle fun owo otun to pe anabi wa muhammad e ke ona to lohun ko ma ba o so bayi pe ti ko kan nu yin ba ti fi le wonu toilet o e ma fi owo otun yin e ma fi gba nkan mo okunrin yin e ma fi gba mu so owo ko ma lu owo otun owo osin ni ko lo ninu awon eko to nbe nibi pe eyan fe bi abukata bakan na ohun na ni pe ki a se askar sunna to je ti sunna anabi wa muhammad ka se ta ba ti fe wonu toilet ati ta ba de ti se kini ta ba ti jade nibe anabi wa muhammad o je n to ma nso to ba fe wonu toilet a so bayi wi pe allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith inti anabi ma nse to man so ni to ba ti fe won toilet so ka wa na gbianju ka ma so to ba de ti jade nnu e yo so pe gufranak eleyi be ninu awon eko to tu wa nbi pe eyan fe lo se ibiya bukata ni pe kiyan ma koju si kibla ko de ma keyin si lasiko to ba nse ibiya bukata to ngbon se ko ma se kini ko ma koju si kibla ko si ma keyin si to gba nabi wa muhammad ike olohun ati olohun ko ma ba wo so bayi wi pe enike ninu yin o te ba ti fe lo se igbonse o e ma koju si kibla e si ma ko eyin si e fe to ni abe fe yagbe ni e ma koju si kibla e si ma keyin si nte ma se ni pe e koju si otun kibla tabi ke koju si osi e bakan na e si ma mu dani te ba fe wonu toilet e ma mu nkankan to se pe ni oruko olohun wa nu e ma mu wonu toilet gege bi qur'ani ni abi to ba jo e ma mu nkankan wonu toilet e si gbodo se azikire ninu toilet pelenu ke wa wonu toilet ko wa ninu toilet to ma lo se askak la o gbodo se kini o gbodo se lasiko te ba o gbodo fe nu se zikiri lasiko ti o ba nbi abukata ninu awon eko tutu wa nibi bi abukata ohun na ni pe kini alati bo ihoho wa dada a gbodo si ihoho wa si awon eniyan a gbodo si ihoho wa si kini si awon eniyan anabi wa muhammad ike olorun ati olorun ko ma ba o so bayi wi pe so iwowo re o so iwowo re dada so eleyi ninu awon eko to wa fun ibiya bukata fun di eleyi imototo ati mora kiyan mo se imototo emi ko se imototo environment ti e to yika intawi imototo yi ninu awon kan to ma nfa ife ife olorun oba fun eda ni to olorun oba ba le ke la ma fi se kini to ma fi nife eyan ohun naa ni kiyan ma se imototo ati imora to pe olorun oba oba aleke ola o so nu alukurani leni ti yin awon ara mosjidu kuba mosilasi kuba o yin won ki lo fi yin won o ni ara awon ara bi to wa ni mosilasi kuba yen o awon eyan kan won be to se pe ni won nife kan ma se imora won nife kan ma se imototo e se ko won olorun te ri yen ohun nife gbogbo en to ba nse imototo to nse imora daada.